ju gbogbo wọn lọ. Adéfọlá ju gbogbo wọn lọ. Ti rọ́kọ́ tẹ̀gàn kọ́ o, Àjàsò lé lọ́dún. ọmọ Florence Àjàyí níjẹ̀bú-jẹ̀ṣà. kí làwọn ti ṣèyí sí o. Èkìtì kété. kí làwọn ti ṣèyí sí. Èkìtì kété. Àjàsò ti sọdún. Èkìtì kété. ọmọ Àjàyí lé lọ́dún. Èkìtì kété. aládùúkẹ́ mòde. bí mo ti ń lé o. àní mo bọ̀ bí olúbọ̀bọ̀ tí rí bọ̀ bábẹ́nu. tèèjì dá tọ́jọ́ dá. àdùkẹ́ ọmọ wọn ní Kútọ̀nù mo sẹ́yọ̀ bí oṣù pa mo tún ti wà létété. Adéfọlá ju gbogbo wọn lọ. ọmọ Àjàyí èké Àjàsò. gbéra nílẹ̀ odidi ọmọ akin. adúmáradá rẹwà lọ́kùnrin. àgùntàn sọ̀lọ̀ nínú rẹ̀. adọ́gbàdélẹ̀ fìrù ẹ̀sìn ebi wọ́n ní ń kí wọn. yóò máa dàgọ̀ jọ̀gọ̀jọ̀ máa ṣàyẹ̀kẹ́ lọ ní sọjọ́ bí rẹ̀. tòrọ́dọ̀dún là ń rorogbo ọdọọdún là ń ráwùsá. ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. ìwòye àbọ́dún o. Adéfọlá ju gbogbo wọn lọ. ìgbà lérè lẹ́ni àwọnú lérè lẹ́ni èlé lóbìnrin rọ́sọ èlé lóbìnrin wégele. mo lẹ́lẹ́ lóbìnrin rẹ̀ lò lọ́jà. ọmọ bẹ̀ ni a mọ̀ rí owó bí ìran lágbára Ọlọ́run wọn bá wá dàgbà wá dògbò nílé ayé. mo náà wá ní fọdún èyí sáàsì mọ́ lágbára Ọlọ́run wọn bá. ọkọ̀ dúdú ọkọ̀ pupa ọkọ̀ bọ̀rọ̀ kí ni olówó orí Adéọlá o. ó wádìí pálọ̀ bàbá rẹ̀. Adéfọlá ju wọn lọ pátápátá. ọmọ Àjàyí o. bọ́dí wọ lọ́mọ Èkìtì kété ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. ọmọ wọ́ ọmọ ẹkùn. ọmọ òkè lámọ́ bá wò lọ àyè pé ọmọ òsẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta. ọmọ fàkàrà sábẹ́wù jẹ́ kí ṣe pé ẹ fi sahun bẹ́ẹ̀ kí ṣe pé ẹ fi sàròrò. bákàrà bá di méjì bó bá dójú de bàbá rẹ̀ a má di kan ṣoṣo. ẹ̀yin lọ́mọ lókè yìí kí mọ́tò lọ́yà. wọ́n lẹ́kìtì ò fẹ́ràn ọkàn bí yan bá mọ̀ bí títí ojú bí èkùrọ̀ ẹja lọ́rẹ̀ yẹ fún wọn lẹ́kìtì ìjẹ́ ọmọ lóye mo yan máa sọ yẹ kó o tó so ooru. mo ní ìyá wọn fẹ́ jẹ́ ìyá pọ́lọ́mọ mọ́tò bí ọlọ́mọ kárẹ̀ láyé. Odile Florence Àjàyí ọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà. ọmọ owó ni wọ́n ọmọ ẹkùn. ọmọ ní owó ni wọ́n ń perí mọ̀mọ́ rẹ̀ ọmọ èbúté yàn náà. ọmọ òjòyè òjìjí òkùnkùn. ọmọ Ìjẹ̀bú èrò wọ́tùrù ni wọ́n ń perí mọ̀mọ́ rẹ̀. ọmọ bọ́lá lẹ́yìn kùlé ẹgbẹ́jà o. ọmọ mọ̀ràmọ̀rà tí ràgbẹ̀rú lọ́rọ̀ nílé mọ̀mọ́ rẹ̀ ni ọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni mò ń perí wọn. ọmọ búrọ́ kò yọ níkẹ́ o. ọmọ wúre fà ṣẹ̀bànú ọ̀kẹ́rẹ́ láyé bí wọ́n ti perí mọ̀mọ́ rẹ̀ ni. kò sí bí mọ̀mọ́ rẹ̀ ti máa pẹ́ nílé ayé tó. kò ní mọ̀ bòjì ọmọ. àwa náà panusẹ̀ a máa jẹun ọmọ nínú ọ̀la ńlá nínú ètètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Àjàsò adára lẹ́wà ọkùnrin arìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́nu. ẹgbẹ́ ọmọ kúkú dùn ó ṣe bó lórí ìgbé yẹn ló fẹ́ kí lágbára Olódùmarè ojú rò níra rẹ̀. Àdùkẹ́ jàǹtàlẹ̀ mi jẹ́ ọmọ wọn ní Kútọ̀nù. Adéfọlá ju gbogbo wọn lọ. ọmọ Àjàyí Àjàsò àṣeyí sáà mọ́dún o.